wí ti dé. Anytime wí ti dé. Anytime wí ti dé sẹ́. Anytime wí ti dé. Anytime sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwí koko. Àwí koko. Àwí koko àkàndá ọ̀rọ̀ gbogbo ayé ló gbọ́. Àwí koko àkàndá ọ̀rọ̀ ẹ máa gbọ́ wa lọ. Anytime wí ti dé. Anytime wí ti dé o. Anytime wí ti dé sẹ́. Anytime wí ti dé o. Anytime sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwí koko. Ó dé. Àwí koko. Àwí koko àkàndá ọ̀rọ̀ gbogbo ayé ló gbọ́. Àwí koko àkàndá ọ̀rọ̀ ẹ máa gbọ́ wa lọ. Ètò túmọ̀ gbọ́ wa tó tún nítumọ̀. Gbogbo ayé ló gbọ́. Àkàndá ọ̀rọ̀ ẹ máa gbọ́ wa lọ. Sọ̀rọ̀ ọlọ́gbọ́n kátàkó mọ́kùn yọ. Gbogbo ayé ló gbọ́. Àwí koko lójú ọlọ́rọ̀ ẹ máa gbọ́ wa lọ. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó dẹ̀ ṣe gan. Gbogbo ayé ló gbọ́. Àṣà ìmọ̀ ẹ máa gbọ́ wa lọ. Current affairs gbogbo ayé ló gbọ́. Ọ̀rọ̀ tó ń lọ ní ìgboro ẹ máa gbọ́ wa lọ. Kódà tó fi lórí àwọn òṣèlú wa gbogbo ayé ló gbọ́. Ìtàn ẹ máa gbọ́ wa lọ. Ìtàn àgbọ̀n fi kọ́gbọ́n gbogbo ayé ló gbọ́. Lórí ètò Awíkókó ẹ máa gbọ́ wa lọ. Àṣà ìmọ̀ gbogbo ayé ló gbọ́. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lóríṣiríṣi ẹ máa gbọ́ wa lọ. Lẹ́yàdís mo gbọ́ ní tèmi o gbogbo ayé ló gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ ètò Awíkókó gbogbo ayé ló gbọ́. Mo kí gbogbo ọmọ kóòtù òjíire bí o. Àánú Ọlọ́run alààyè ò ní fi wá sílẹ̀. Mo ní kí n sáré wá rán fáadí tí wa kókó ni o. Ó ń bọ̀. Àwọn ládẹ́ẹ̀dẹ́ èyí ọ̀gbà wọn mọ́. Ǹjẹ́ àsì múra lẹ̀dẹ́ báyìí? N ò tún rò bẹ́ẹ̀. Ròyìn tó sáré tẹ̀mí lọ́wọ́ ń pàjáwìrì ń yàjóyàjó. Ó ní pé àwọn onísùnmọ̀mí pẹ̀lú ìbọn lọ́wọ́ lórí ọ̀kadà. Wọ́n ti ń yà wọ ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ní láti Kẹ́bì ni wọ́n ti wọ̀ pínlẹ̀ Niger. Láti ìpínlẹ̀ Niger ni wọ́n ti wọ ìpínlẹ̀ Ọ̀yọ́. Inú igbó tó yí Ògbómọ̀ṣọ́ ká. Òun náà ni wọ́n rárí wọ̀. Ọmọ káàárọ̀ òjíire ńbo la fẹ́ wọ̀, ńbo la fẹ́ ságbà, kí ni tá fẹ́ mú sàlóògùn, kí ni tá fẹ́ ṣe. Sáriwo egbe ò tún ní sọ láwọn egbe kan, sáriwo ẹkún ò tún ní sọ láwọn egbe kan, ṣé wọn ò tún ní jẹ́ àwọn èèyàn kan kó wọnú igbó lọ. Bó la ṣe múra sí, bó la ṣe ń palẹ̀ mọ́ sí, pápápá ni mo fẹ́ ṣe. Ẹjá sáré gbọ́ fọ́nrán yìí. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ohun tó ń pòsì yìí òdodo ọ̀rọ̀ ni ìfòsí lọ́nbẹ̀. Ilé ìkọ́ lọ ṣáájú. Hello sir, sẹ́yìn gbọ́ mi sà. Láti bo olẹ ni wọ́n ti wọlé bọ̀. Láti wọ́n ti gba dúkúrú wọn láti wọ́n ti Yauri wọ́n ti gbéra wọ́n fẹ́ láti Kebbi ni wọ́n ti wọ Niger. Yauri ni wọ́n ti gbéra. Ògbómọ̀ṣọ́ wọ́n sì ń bọ̀. Wọ́n ti ń bọ̀ àti wọ́n ti fẹ́ wọ gbó tó wà láti ibi igbó yẹn ń bẹ láti dúkúrú mọ́ igbó yẹn lọ wá sí Ìgbẹ́tì. Àwọn tí wọ́n ti wọ ọmọ wọn sì wọlé bẹ̀lẹ́ 300. Àwọn eléyìí sì máa ń pààyàn tí wọ́n lè burúkú ẹ dákun bá pariwo ẹ̀ sáré kán sì mọ ìgbẹ́ tá a wà pé ẹ dákun. Bó lẹ ṣe mọ̀ yún. Ẹ dákun. Aláàjì mo fún táwọn oníṣọ́ láti Kòtàngórá. Bó lẹ ṣe mọ̀. Àfọwọ́tà Tìjání. Hello sà. Bó lẹ ṣe mọ̀. Àwa ni wọ́n bá ní gbogbo àwọn ìwà tẹ́ ń gbẹ́ gbèríko ní ti sálà nígbà tí wọ́n kọjá lọ. Wọ́n sáwọn èèyàn yín ní gbèríko. Bẹ́ẹ̀ ni kódà yìnbọn pa àwọn kan ní ẹlẹ́gbẹ̀ẹ́ ijó mi báyìí lánàá. Ní agbègbè wo wọ́n ti sáyẹn. Ní ìrìjò ní Niger State mi báyìí lẹ́gbẹ̀ẹ́ Kòtàngórá. Ọ̀nà Ògbómọ̀ṣọ́ wọn wá darí sí. Wọ́n ti kọjá sí Zukurumọ́ wọ́n fẹ́ wọ igbó rìsáàfù yẹn igbó rìsáàfù yẹn lọ káyọ̀ mọ́ tí ń bọ̀ sí Bẹ̀tì. Ẹ ṣeun. Ṣé ọ̀rọ̀ yín tẹ́ ẹ bá wa sọ yìí sáà lè gbé sórí social media kí gbogbo ayé ọgbọ́. Ẹgbẹ́ síbẹ̀ o gbogbo ayé bá yín lọ́mọ gẹ́gẹ́ pé tẹ́ ẹ bá gbọ́ sàkẹ́rẹ́ ó ti gbé síbẹ̀ rẹ̀ gẹ́gẹ́ ni. Ẹ ṣeun. Ẹ dákun pa wọn mọ lópin o Ọlọ́run sọ wọn lẹ Yorùbá o àní dààmú o. Àmín kí ló kọ́ tẹ́ ẹ̀ka wọn yẹn. Àwọn Lákúráwá ló kọ́ tiwọn. Bẹ́ẹ̀ ni. Ọlọ́mọ aṣáánú wa o. Àmín o àwọn tí àwọn mọ́ pààyàn tẹ́lẹ̀ tiwọn.
ẹ ṣeun. wọ́n ti wọ ọgbọ́n láti sukuru mọ́ báyìí wọ́n ń bọ̀ àsọ́nà káyọ̀ mọ́ wáyé pé bẹ́ẹ̀ náà ló dégbẹ́ tì ló dọ́nà òròdà òṣìṣẹ́ kó yẹn jò ní. bẹ́ẹ̀ni. tó wọ́n ti wà náà tó wọlé sílẹ̀ Yorùbá báyìí o kọ́nà kó sànú wa o. ẹ ṣeun. ẹ ṣe máa fi tó àwọn agbófinró létí gan ní ìsìn. dákun ẹ̀sìn Ọlọ́run sànú wa náà. nínú platform tí wọ́n fi sí ẹnìkan wá ń testify sí pé irọ́ kọ́ o òótọ́ ni o. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ohun tó post yìí òdodo ọ̀rọ̀ ni kò sí rọ́ńbẹ́. In fact nítorí pé yahoo bíi maila wa so ọ̀nà lebelemi tó já sí ọ̀nà zuguruma tó ń sọ yẹn níbẹ̀ ni wọ́n ti ń sọdá tí àwọn èèyàn wò wọn lọ táwọn àti àwọn ìyàwó wọn àtàwọn ọmọ pátápátá wọ́n dẹ̀ pọ̀ wọ́n pọ̀ buhaya wallahi so kò sí rọ́ńbí ọ̀rọ̀ tí bàbá yìí fi ránṣẹ́ sí ilé ní ilẹ̀ Yorùbá náà wọ́n dẹ̀ ń wọ̀ lọ. Even àwọn tí wọ́n fi gbé wọn lọ kó àwọn yẹn ní nǹkan bíi ó ti tó nǹkan bíi oṣù mẹ́fà sẹ́yìn àbí sí márùn gan wọ́n ti kọ àwọn náà kọjá ọ̀nà yẹn náà wọ́n gbà kọjá sísàlẹ̀ káwọn fi wá jáde sínú gbẹ̀yẹn sínú gbẹ̀yẹn náà oko yẹn tó ń fẹ́ lọ sí ibẹ̀ Ọlọ́run ọba láàánú kó ṣàánú wa ẹ dákun ètò ààbò yẹ ká kó máa mójútó sàǹsàn nílẹ̀ Yorùbá wallahi àmọ́ èèmù wọn nílẹ̀ Yorùbá wọn darí sí nísìnyí wọ́n ti rí wọn túká ní bí àwọn Borno àwọn Zamfara yẹn so wọ́n á darí lọ báyìí so láti bẹ̀ wọ́n ti wọ́n jáde tó dandan ní ọ̀nà bíi náà wọ́n lè gbà so ohun tó ń distance ìrìn àjò tó ń fi rìn tó kọ́ lọ́wọ́ balanu kọ́ sànù wa ó yẹ kí information kan ti dé kó ti káàkiri nítorí kí n ṣe ìrìn àjò nùgbẹ́ ni lọ́kàn ni láti ibi ohun tó bẹ̀rẹ̀ láti rí ìrìnjò báyìí tí tó fi dé zuguruma yẹn títí sí wa náà ni so kọjá bí àlàyé kò sí rọ́ńbẹ́ òdodo ọ̀rọ̀ ni o ó dẹ̀ ṣúọ̀ gan kọ́ lọ́wọ́ balanu kọ́ fàánù rẹ̀ lé ọba kó ti ká láṣẹ ẹyin tẹ́ wà lẹ́yìn bẹ́ẹ̀ dákun ẹ gbáradì fún wọn Ọlọ́run sànù wa yóò ti ká láṣẹ ọ̀rẹ́ ayọ̀. ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o wọ́n dárúkọ àwọn agbègbè ibi tí wọ́n ti ń bọ̀ ibi tí wọ́n ń gbà lọ orúkọ àwọn tí ń bọ̀ ẹ rí i pé wọ́n ní wọn ò mú ṣeré wọ́n láwọn eléyìí máa ń pààyàn ṣeré ni bí wọ́n ṣe ń bọ̀ láàrin tọ̀nà náà wọ́n ń pààyàn lápàrìn ilẹ̀ Yorùbá náà wọ́n ń darí sí. now ẹ jẹ́ ká wo fọ́nrán yìí padà lẹ́ẹ̀kan sí i ẹ jẹ́ á wò ó láti rẹ̀ dópin kẹ́ ẹ wo ohun tí ń wọlé Yorùbá bọ̀ bí wọ́n ṣe ń wọlé Yorùbá bọ̀ wọ́n ti lé wọn ń Borno wọ́n ti lé wọn ń bi wọ́n ti lé wọn ń Sàǹfàrà wọ́n ti lé wọn gbogbo ibi tí wọ́n wà wọ́n ti lé wọn lókè Ọya òkè Ọya wà conducive mọ́ so ilẹ̀ káàrọ̀ òjìrè ló wà conducive sílẹ̀ káàrọ̀ òjìrè ló gbolè tó gbọ̀lẹ̀ ọmọ káàrọ̀ òjìrè ṣé ìṣepá ń sùn ẹ̀fọn kìíní yìí ẹ̀jẹ̀ ó délé kó dóko kó dé ọ̀dọ̀ àwọn bàbá wa láàfin kí wọ́n tètè wá ìgbésẹ̀ tán fẹ́ gbélé lórí ṣé gbàgbé ọ̀pọ̀lọpọ̀ ọba ló ti sá kúrò nípínlẹ̀ Kwara tí wọ́n fà àfin lẹ̀ tí wọ́n fìlú lẹ̀ tí wọ́n wá gbóòbì kan gbà lọ pápápá ẹ jẹ́ ká sáré wo fọ́nrán yìí God bless you pápápá. àwọn lẹ́rí tí wọ́n ń tú yáyá dà gìrìgìrì lọ́hùn o ẹ̀rí páwọn eléyìí ọ̀bá ti rí wá wọ́n rẹ́rìn lóòótọ́ ẹ̀rín ìyàngí wọ́n rí o wọ́n wo ibi tí yóò jẹ lára wa ni o àwa wọ́n fi rẹ́rìn o so like I said mo ní àwọn ọba kan ti kúrò láàfin nípínlẹ̀ Kwara as at April 25, 2026 kidnap terror 30 Kwara kings flee palaces ọgbọ̀n ọba lọ́sàkó láàfin ńbẹ nígbàmígbàmí ọ̀yàgbà ẹranko búburú lé mi bọ̀ wá ọ̀yọ́dẹ àwọn ọdẹ wọn ti fẹsẹ̀ fẹ́ yìí o
àwọn àgbà ni wọ́n ti ná pápá bora yìí o á ti wá ṣèyí sí. No fewer than 30 traditional rulers across the southern area of Kwara State had fled their palaces following a sustained wave of kidnappers, killings, and violent attacks. Saturday Punch has learned. Our correspondent gathered from 2 credible community leaders that the affected monarchs were seeking refuge in urban centers including Ilorin, Osogbo, Offa, and Lagos. Wọ́n rìn jìnnà sáwọn abúlé wọn bí tí wọ́n ti dán jọba lé lórí. Ṣé bẹ́ẹ̀ ni kò yẹ ká fìyàn joyè àwòdì kọ́ mọ́ lè gbẹ́ díẹ̀. Àwọn eléyìí ò lè gbòòrò mọ́ díẹ̀. Wọ́n joyè àwòdì wọ́n na pápá bora. Àwọn ọba tí ò wọ̀ pè bí, àwọn ọba tí ò sọ̀rọ̀, àwọn ọba tí ò dira, àwọn ọba tí ò lágbára, àwọn ọba tí ò màṣà, àwọn ọba tí ò mọ̀ṣe, àwọn ọba tí ò mẹ̀tọ́, àwọn ọba tí ò mọ̀ṣẹ̀ṣe, àwọn ọba tí ò jọba, ọba àgbàlódé. So, findings show that some of the affected traditional rulers are from Omogo, Àfín, Òrékè Òkègbó, Ọlọ́ntẹ́lẹ̀, Alábẹ́, Gànmú Àìlérí, Ọlọ́gànmọ̀, and Igbo Àgbọn communities. While some have been away from their domains for months, others has been out for nearly a year. Wọn ò dé abúlé tán jọba lé lórí mọ́, wọ́n sì mọ́ gbádé káàkiri ibi tí wọ́n bá wà bí. Ọlọ́run ṣàánú wa. Their displacement, triggered by repeated attacks by armed groups, has created a leadership vacuum in their communities. A resident of Omugo community, Wale Olasokanmi, said the traditional ruler, known locally as Esa, fled due to fear of abduction. Babu baba, ọbárúkú ọba họ. Babu baba ọ̀fẹ́ jẹ́ kí wọ́n jí òun gbé. Wọ́n máa béèrè ransom, kò fẹ́ jìyà. He said, and I quote, "In the past, our traditional rulers were always around. They lived among us and provided leadership during crisis. But now, they don't stay here anymore. They only come occasionally for meetings or special occasions and leave immediately." Majority wọn ò jẹ́ sùn láàfin. Mọ́ bá wá lé wẹ́rẹ́, wọ́n bá ti rojú ara lé wẹ́rẹ́. Tán ṣe pàdé tán fẹ́ ṣe, wọ́n tún yí kọ́ ọ̀dẹ̀ yìí òdì wọ́n bá ti wọn lọ́nu. When attacks became frequent, it was no longer safe for them to remain in the palace. Even ordinary residents are afraid, so you can imagine what it means for a king who is always a target. Olasokanmi recalled that a major attack on the community in March 2026 marked a turning point. He said, and I quote, "After the bandits attacked the church on March 22 and abducted about 8 people, many families started leaving. The fear was too much. People abandoned their home overnight." He added that while there had been a slight improvement in security in recent weeks, the absence of traditional rulers continued to affect coordination and decision making. He said, and I quote, "Even as some people are trying to return, there is no strong leadership on the ground that makes it difficult to rebuild confidence." Ní leadership ọba kankan o, kẹ́ tó build confidence ara yín o. Kálukú ní jà forí ara ẹ̀, kò sí jà fojo mọ́ ni wọ́n fi ṣe. According to him, Omogo is part of the larger Oro Agor community, which comprises about 15 towns, including Ajegunle, Iragbon, Agor, Okeayin, Oyate, and Okedaba, all of which have experienced varying degree of attacks. A ti ń sọ nípa àwọn ibẹ̀ yẹn yóò ti tó 2019, 2020. Páwọn onísùnmọ̀mí pọ̀ lágbègbè ibẹ̀ wọ́n ya wọ́ bẹ̀ ni àwọn community yẹn ò dẹ̀ sọ̀rọ̀. Wọ́n ò kẹ́hùn sọ̀rọ̀, wọ́n wá ń kẹtàn sáré nísìnyí. Further findings by Saturday Punch show that Oreke and Oreke Okegbo communities have been largely deserted since June 2025 following repeated bandit incursions. Wọ́n dàbí pa aṣọ kan nù wọn tó jẹ́ pé ajá kan ṣoṣo àtàdìẹ ló kù nílùú. The situation escalated after an attack on a marble mining site near Oreke Okegbo marble mining site. Ṣé lóòótọ́ ni pé àwọn tí wọ́n lé àwọn èèyàn kúrò nílùú wọ́n rí mineral resources lọ́dọ̀ wọn ló jẹ́ kí wọ́n dẹ́rù bà wọ́n bá ti fa àwọn onísùnmọ̀mí lé wọn lọ
wọ́n wá bẹ̀rẹ̀ illegal mining àti illegal iṣẹ́ wọn. So Mabu mining site tó wà ní Òrèké Òkègbó on June 4, 2025, where 2 police officers, Assistant Superintendent Haruna Watsai and Inspector Tuko Oga were pààyàn. Wọ́n pa ọlọ́pàá méjì ń bẹ̀ wọn. A palace worker, Samuel Afolayan, said the attacks marked the beginning of mass displacement. He said, and I quote, initially, they were just stealing food and livestock. Wọ́n jí oúnjẹ wọn gbé, kàn jí ẹran gbé, kàn jí adìẹ gbé, kàn ó rè pàjẹ́, kí wọ́n jájá yín gbé, kí wọ́n rè pàjẹ́. But later, they started kidnapping and killing people. That was when everyone began to leave. As I speak to you, I have not been to Oreke since June last year. The king is not there. The palace is empty, and the entire community is deserted. Even neighboring villages along that axis have been abandoned. Can you imagine? Ntí wọ́n fẹ́ ṣe fún gbogbo wa nù o, ká fi lé wa lẹ̀, ká sá gbogbo bòmíì lọ, kí wọ́n wá gbalé lọ wa. Afolayan described the area as completely isolated, adding that basic social and economic activities had collapsed. Similarly, the Oni-Wharf Afin, Oba Simeon Olaunipekun, has not returned to his domain since he was abducted alongside his son on New Year's Eve. Government invaded his residence in December 2025 and kidnapped the monarch and his son, who is a core member. While the son was released after about 21 days, the monarch regained his freedom after a ransom reportedly exceeding 30 million naira was paid. A palace source said the monarch was still undergoing treatment. Shock yẹn ò lè tán lára wọn. He said, and I quote, Kábíyèsí went through a very traumatic experience. He spent almost a month in captivity under harsh conditions. Given his age, it affected him seriously. Since his release, he has been receiving medical attention. Doctors advise that he should rest and avoid stressful situations. That is why he has not returned to the community. Across the affected communities, the impact of the attacks has been devastating. Saturday Punch gathered that farms have been abandoned, schools shut down, and markets rendered inactive as residents fled to safer locations. The latest government attack occurred in Olayinka community in a Felodun local government area, where armed men stormed the palace of the monarch Oba Salman Olatunji Aweda in the early hours of Saturday and abducted him alongside his wife and another resident. Ẹ jẹ́ n sáré yá ṣẹ́jú kan lọ́wọ́ yín tí n bá padà dé kí n bá a délẹ̀ ká fẹnu ọkọ̀ ètò gúnlẹ̀. God bless you. Ẹ ṣé pọ̀, mò ń bọ̀. Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wa ò ní di. Orúkọ tèmi ni Godwin tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa, wípé ìlera yín òun ló jẹ wá lógún. A tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3-in-1, a ní 2-in-1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí ó ń ṣọkùnrin ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń wọ́ ẹ̀ ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, àpapọ̀ ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fojú ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí tọ̀ ìtì máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra.
kó tó débi tó máa tọ̀ sí tọ̀ yá ti máa jábọ́ ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní àbí kó jẹ́ infection àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù ẹ kàn sí iléeṣẹ́ gómìnà Ìyá Ìjẹ̀bú èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù ara iṣẹ́ wa ni lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi àtọ̀jú yín gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ bákan náà ni àwọn tó ní hepatitis ooru inú ẹ̀dọ̀ ni ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára ó lè ba ẹ̀dọ̀ jẹ́ ó lè fà á kéèyàn ní enlarged liver ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn bí kójú máa pọ́n kítọ̀ ẹ̀ máa pọ́n ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive ẹ kàn sí wa ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́ ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú bí mo ṣe sọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ní prostate ó jẹ́ prostate enlargement ni ó jẹ́ prostate cancer ni ẹ kàn sí wa pẹ̀lú ògo Ọlọ́run ẹ ní rí bákan náà mọ́ mo ti sọ fún yín gbogbo ìṣòro yòówù kẹ́ni ewé àti gbòǹkan mélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára òun là ń lò fún ọmọdé àti àgbà ẹ kàn sí wa ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni 08033034777 08033034777 ẹ bá wà lamẹ́ríkà kẹ́ ẹ wà ní Spain kẹ́ ẹ wà ní UK ibikíbi tẹ́ ẹ bá wà ó jẹ́ Canada ni bó lè jẹ́ Port Harcourt ni bó jẹ́ Abuja ni ibikíbi tẹ́ ẹ bá wà ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ẹ lè pè mí ẹ lè fi voice note lẹ̀ ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú kí ló fà tápákan ara fi ń kú ẹ kàn sí wa ẹ máa mọ̀ ẹlòmíì ọrùn àdídì máa steve ẹlòmíì àyà ló máa dùn ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa dùn ẹlòmíì á máa wúkọ́ ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa ní ìṣòro àti breathe in oxygen breathe out carbon dioxide á wá máa ní ìṣòro á máa ní kàtà gbogbo ìgbà kí ló ń fà ó ṣeéṣe kó jẹ́ asthma ni ó ṣeéṣe kó jẹ́ bronchitis ó lè ṣeéṣe kó jẹ́ pneumonia cough ìwọ ní tó bá ti kàn sí wa èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa dìtámì irú egbògi tá a lè kẹ́ra láti lè ṣe wa ẹ ṣe mọ̀ mo ti sọ fún yín o ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777 iléeṣẹ́ Godwin last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run remember if it is not Godwin it can never be like Godwin. I used to tell you health is something to be treasured. Ire o. Ẹ káàbọ̀ padà o. Ẹ̀rù sì ń bà mí àyà mi ń já. Bí orin òbésèré, ọ̀rọ̀ burúkú tó ń tẹrin, kẹ́síkó àyà mi ń já. Ẹ̀rù ń bà mí. Torí àwọn onísùnmọ̀mí tí ń wọlé ni o. Kì í ṣe torí ntọ́mọ kankan fi ṣe bàdé o. Okay, police authority later confirmed the arrest of 42 suspects, suspected illegal miners in connection with the abduction, while sources disclosed that the kidnappers demanded about 400 million naira ransom. Hey, hey, oh. Ńgbà tán jí ọba gbé àtìyàwó àtèèyàn kan tí wọ́n béèrè 400 million naira ọba abúlé kéréje mbó wọn ti fẹ́ rí ta ni ó dájọ́. Alright, a resident who identified himself simply as Tunde recounted the attack, and I quote, "It was like a war scene. They came with guns and started shooting. People were running in different directions. Before we knew what was happening, Kabiyesi had been taken." Tunde added that the attackers appeared to have prior knowledge of activities in the palace. Earlier that day, some miners came to pay royalties to the king. So, when the attacker came at night, they demanded the money. Kabiyesi gave it to them, but they still took him away. After that incident, everyone fled. Nobody wants to stay there again. Traditional rulers buying by gunmen
Beyond Olayinka community, a disturbing pattern has emerged across Kwara South, with traditional rulers increasingly becoming targets. In September 2025, the Baale of Ogbayo in Okeode was spying in his palace after gunmen invaded the community at dawn. Earlier in February 2024, the Olukoro of Koro Ekiti, Oba Olusegun Aremu Cole, was spying in his palace while his wife and another person were abducted. Ngba wọn poba tán tó jíyàwó àti èèyàn kan gbé sẹ́ẹ̀rí pógúnnu. Sources said the kidnappers initially demanded 100 million naira, which was later reduced to 40 million naira. Sẹ́ẹ̀rí pógún ńlá ni wọ́n gbà. Business tó pé tó kíní ọ̀hún ò sí lọ́wọ́ báyìí. A ní láti stop ẹ̀, a ní láti wá gbòdẹ́kọ̀ fún un kó tó jẹ́ akéegun. In November 2025, the Ojibara of Bayaganile, Oba Kamilu Salami, was abducted on his farm and released after about 25 days in captivity following the payment of ransom. According to the findings, ransom demands in recent cases have ranged between 40 million and 400 million naira. A source involved in one of the negotiations said, and I quote, "They usually start with outrageous figures, sometimes over 100 million naira. After negotiations, it may come down, but it's still a huge burden. In many cases, families have to sell properties or borrow money to rescue the release of the loved ones." Development disturbing. The coordinator of the Joint Security Watch in Kwara South, Olaitan Oyin Zubair, said the signs of mass displacement were long ignored. Wọ́n ti wà tipẹ́ ti wáyé tipẹ́tipẹ́ tá a ti ń kìlọ̀ fún wọn ní Kwara. Ń pé aráalé yín jẹ́ kòkòrò tí ọ̀dà báyìí ní ìsìn ẹ̀ sọ̀rọ̀. Òrùn ẹrẹ́rì ò ní jẹ́ sun. Mọ̀ ṣe ta wá lólobó nìyẹn bóyá 2018 or 2019 mo rántí dáadáa. A dẹ̀ pariwo síta pé kí wọ́n má gba Fúlàní láàyè ń bẹ̀ o, wọn ò dáhùn. Fúlàní ń tà wọ́n ń rà ń bẹ̀. Okay o. Traditional ruler, wife sound paying in fresh Benue attack. 3 suspected Plateau monarchs killers. Ibẹ̀ ń ọkàn wá. So, today, more than 28 communities with traditional rulers in Ifelodun have been abandoned. Places like Olayinka and co, gbogbo wọn ló ti sá lọ. Well, ntí eléyìí ń gbìyànjú àti sọ fún wa ní pé kúkú tí ń gbojú gbẹ ẹni òwe ńlá ní pa fún ni o. Ṣé ẹ gbàgbé àwọn tí wọ́n ní wọ́n ń wọlé lọ́wọ́lọ́wọ́ báyìí ló gbé mi wá o fún àlàáfíà ìlú. Ìwọ ó ṣe ń bẹ̀, èmi náà ó ṣe ń bẹ̀. Mo ti kópa tèmi o. Bí mo ṣe gbọ́ mi ò lè sùn ló jẹ́ kí n sáré wá ṣe ní pàjáwìrì bẹ́ẹ̀. Bó bá ti tẹ̀yìn lọ́wọ́ bẹ́ẹ̀ bá ti wò ó òun náà ní kẹ́ ẹ ṣe pín kó délé kó dógo kó dẹ́sẹ̀ kó dọ́nà jíjí, not because of myself but because of our loved ones. Àwọn tá a fẹ́ràn, àwọn tó fẹ́ràn wa, àwọn tá a tan mọ́, àwọn tó tan mọ́ wa, àwọn tí wọ́n béèrè ransom lọ́wọ́ wọn tí wọ́n wá béèrè lọ́wọ́ wa. Ṣé mọ̀ pé àti ìrówó jẹun, àìrówó ra gàrí débi tá a rówó panlá, owó tí ò sí, jẹ̀díjẹ̀dí kan orí gbá o. Mọ́ bá jíyàn gbé ta ni ó gba olúwa rẹ̀ kalẹ̀. Ìgbọràn sàn jẹbọ rírú, ìfetísílẹ̀ ó sàn jọ̀rá àgbò lọ o. Ọlọ́run ní fi wá fún wọn mú o, Ọlọ́run ní fi wá fún kú o. Ẹjá gbìyànjú láti tan ìyìn rere kálẹ̀ kí gbogbo ọmọ káàró òjíire ká tètè mọ ibi tá a fẹ́ gbà. Kò sí ibi tá a fẹ́ gbà ju pé n tí ó lè wa kúrò nílùú ọ̀yà gbé pẹ́rẹ́ kíkà náà pẹ̀lú ẹ̀. Àwọn tí wọ́n wọlé yìí wọ́n tó máa reinforce wa ní o, ṣùgbọ́n tí wọ́n gbé dání n tó lè tán ni n tá a fi lè ṣẹ́gun wọn ni. Àná Olódùmarè ò ní fi wá sílẹ̀ o. Ẹ like follow page mi lórí Facebook Awikonko TV àti Awikonko television. Ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV àti Onídèmọdè TV. Ẹni nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ ẹjá sọ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. Èdè àti àṣà káàró òjìrè bí òní wọmi. Orílẹ̀-èdè lẹ káàró òjìrè òní dàrú. Ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Má gbàgbé mo ní ọkọ̀, mo nílé tí mo fẹ́ tà. God bless you. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa.
ẹ kú dédé ìwòyí gbogbo ọmọ Nàìjíríà. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ni orúkọ mi. Mo ní kí n sọ fún yín nípa new business mi ni. Ṣé mọ̀ wípé ọ̀nà kan ò wọjà? Dífá fún sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń ta mọ́tò. Mò ń ta mọ́tò, mò ń ta ilé. Bọ́yá ẹ ní ilẹ̀ tàbí ilé tó jẹ́ ní òtẹ́ fẹ́ta. Tàbí ẹ ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tẹ́ ẹ kó wọlé látòkè òkun. Ẹ pè mí kájọ dòwà séjèrè pọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí ilé ń bẹ, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wà dáadáa. 3 bedroom flat and suite. Ó wà ní GRA extension. Ṣàgámù ìpínlẹ̀ Ògùn. Ilé tuntun ni. Wọ́n ti parí ẹ̀, wọ́n ti kùn ún. Ó ní géètì wọ́n wọ ilẹ̀ rẹ̀. Bọ́ọ̀hù ti wà ń bẹ̀. Ẹ máa gba survey, building permit àti receipt. 45 million naira péré ni. Ilé tó jowó ẹ̀ lọ ni. Toyota Corolla Sport 2016 model. Ó ń bẹ nílẹ̀ 14 million naira péré ni. Lexus RS 350 45 million naira ló náà. Benz C300 18 million naira péré ni. Bọ́yá ẹ sì fẹ́ Benz CSL 550 15 million naira péré ló náà. Range Rover Sport 55 million naira péré ni. Ẹ kàn sí mi lórí nọ́mbà yìí lórí WhatsApp fún àlàyé síwájú. +234 904 851 9362 +234 904 851 9362. Awíkonko TV and Advertising Company Limited. Ọ̀gá làlágbà lágbo eégún. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awíkonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awíkonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni. Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá ọ̀rọ̀ Awíkonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí. +234 80 53 27 0136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +170 48 91 27 29. Awíkonko Development Fans Club Worldwide. Ilé aláyọ̀ nílé wa.